orúkọ mi ni Alhaja Temilade Adiagbo. Emi ni first wife Sunday Adebayo Adiagbo ti gbogbo eyan mo si alias Sutin. Baba Adiagbo je eyan to ni fe omo ni keji gege bi ara re. Baba Adiagbo si je eni to ma si anu fun gbogbo eyan to ba ku owo ti o fi je lowo re o ready lati fun awon eniyan pe ko fi sanu fun won o si je oko daradara si ni baba gidi si ni lodun awon omo re because gbogbo awon omo patapata bo ti le je pe ghetto ni won bi won si won gbiyanju won tiraka pe gbogbo awon omo awon patapata o gbodo ni education o si tiraka to fi di pe ko gbogbo wa sinu estate ninu Bodija estate wipe iya to je ohun laye ohun ohun ofe ko je kankan ninu awon omo ohun o gbiyanju pupo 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 a si ri gege bi baba laanu to ma n sanu fun gbogbo eyan o ke bi mara o kara mara eni ti o mo ya to bi ti o mo baba to bi gbogbo won lo ko sara ti gbogbo won de di ni nla lati pase obrela re but bo se wa yen iku re o dun mi lopolopo o Aderunke Adiagbo aya Ologbe Sunny Shooting Sunday Adio Adebayo Amo Adeira o je okunrin oko ti mo le fi ton toro oko fun gbogbo awon omo mi obirin ti mo bi o je oko to ni anu o ba mi to gbogbo awon omo mi latori ibere ti di ori opin last born me o ba mi to o jade licity in fact mi o mo ye tan ta doubt mi o mo ye ton san lowo school omo kankan. My name is Adiagbo Abimbola Ibrahim, the first son of Prince Adebayo Adiagbo. My dad is a great philanthropist and is into real estate business. I really miss his cheerful heart because I know him and recognize him as a great philanthropist. He is the father of all boys. You can see right here, the people are here to celebrate him because he's been a great helper and a cheerful giver. Orúkọ mi ni Adiagbo Abiola, ìkanú àwọn ọmọ olóògbé. Tí mi ò nílé dé sọ tí dájú ṣe jẹ́ sí mi. Mi ń dẹ̀dẹ̀ sọ gbogbo ipa tán ti kó nínú láìfù mi torí without him, I'm nobody. Ẹni tó ń jẹ́ èmi tẹ́ bá ti rí mi tẹ́ ti wojú mi dáadáa ti máa rí pé àwọn gangan ni èmi gangan ni Adiagbo. So gbogbo nǹkan tí mo dé sọ ń pa wọn ni pé wọ́n kú tọ́jú gbogbo ọmọ. Àwa nine ni gbogbo ọmọ tán bí parapata including ọkùnrin àti obìnrin. Mi ń jẹ́rò pé kò sí anybody tí wọ́n tọ́jú tí wọ́n rán lọ sí school. Ta fi ṣetán parapata everybody is okay. Yes, my name is Bola Ohun, son of late Prince Sunday Adebayo Adiagbo. My dad is an exceptional man, a man of honor, dignity, and prowess. He is a really down-to-earth person, jovial, loving, caring to both we, his close family members, and externals as well. Ma, mo miss ọkọ mi gidigidi o. Mo miss ẹ gidigidi débi pé mo ń dákú ṣeré nínú ilé oko tí mo ṣe ni. Torí irú ọkọ bẹ́ẹ̀ ó sọ wọ́n. Nǹkan tí mi ò lè gbàgbé ń pa wọ́n pọ̀ gan-an torí mo ṣe wáyé àwọn náà sọ mí dà tí mo ṣe dà. So a lot of things I can't remember right now but we give glory to God. Àwọn nǹkan tí mi kàn lè gbàgbé ni pé ìgbà míì tí n bá se ọbẹ̀ nínú ilé tí n bá ní dádì ẹ̀ ní jẹ́ńbẹ̀ á ní wà títa ni. Ọbẹ̀ tó bá sè nínú ilé yìí ni mi ní jẹ́ńbẹ̀. Torí tó bá játa lásán ló bá dé fún mi ó máa ń dùn mọ́ mi ó dẹ̀ máa ń wo akínyẹmí ara mi mo sì máa ń gbádùn rẹ̀ púpọ̀ jù. One of the things I'm not gonna lie about is probably when I visit them on Sundays and he sees me you know, struggling with a pot of soup with my mom he will just tell me to go to my house that I should go call my wife to prepare me this kind of meal. N tí mi ò tiẹ̀ lè gbàgbé ó pọ̀. Ó pọ̀ gidi gan-an. Gbogbo àwọn ọmọ mi tó ṣe oríire lónìí nípasẹ̀ ọkọ mi ni. Bí wọ́n bá ti rí owó lọ́wọ́ ọmọ kan, a ní ọ gbọ́dọ̀ fi de ilé mọ́lẹ̀ ni. Bí wọ́n bá ti rówó lọ́wọ́ ọmọ kejì, a lọ gbọ́dọ̀ fi travel ni. Ọkùnrin takuntakun ni o.
And also, I will miss the one-on-one talk with him, the length of advices that he has given me, how he shaped me into business, and how he also make me the kind of man I am today. I'm really proud to call him my dad, and if I were to come into this world again, I would choose him as my dad. Yeah, we have a lot of fun times together, most especially when we are bantering our teams, playing each other. He supports Chelsea, I'm an Arsenal fan, so I love the banters. I join him, sometimes I call him up to ask him where he's going to see the match, so I can join him and we banter about it. And it's always lively, it's always fun. And the most part, when my team wins, there's no pepper soup or drink for me. Yes, first and foremost, I would like to recognize the family of Olinikeu and also the Atitebis and the entire CAC Okealafia Loyola College crew and the Bible Society of Nigeria and Imam Akilapa. They have all proven beyond measures that they are fathers in the making too for us. Mo n gba ladura fun Olorun Elejumare. Maybe this Sunday adio Adebayo mo fade ra ba wa. Gbogbo ase de die ko Olorun oba mi pare. Kọlọ ma fi le koto ko ma fi je niya. Kọlọ wa ba mi te soka aya Jesu. Tori ba ba ku ton iwa ta ba hu laye ohun la o ma gba ba ba ku ton e ba te ise kon tori olohun oba baba ku iwa lo nje be iwa ti baba ba hu loju aye lo mo gbeson bi baba ba lo ton abe ri kon baba kon ni adugbo o ye pada ni gbogbo monde le pe lagba lagba lo nfe baba iya kon pele nku le ile mi be ba ko ja nbe omi lo ma ku adomi si e lara ki lo nse nbi bo ba ku tan eyin ara mi wa je gisa wa tun je lorun wa je laye iwa si tun je lorun ihun ta ba se la ma ba be ni to ara mi yan la se ni oku o Ona ni joko ti eni nla eyan nla
abi ninu ilu ba ti yo lati nu ebi kan eyi ti olorun o ba se yi ninu ise re ni ko se ni to fe bi atoro ikeje fu annabi wa muhammad ani ti olorun o ba ran si gbogbo aye mo ki idoko baba mi agbala kilapa oluwa dako ma wa pelu yin ni gbogbo igba meta ni ipin awon eniyan ta wa nibi ebi ololufe atore ateni to wa ma wa kedun gbogbo awon eniyan ti a wi na ni aki ni gbolo wi pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh a o gbọ adura bẹrẹ ki onikaluku o dide lori ẹsẹ rẹ bismillahir rahmanir rahim subhanallah walhamdulillah wala ilaha illallah allah wa akbar wala hawla wala quwwata illa billahi al-ali al-azim alhamdulillah rabbil alamin ejia joko gaga bi won ti so ni bere eni ti o je oludari joko yi ijoko ti baba mi agbala kilapa joko yi wakati kan na ni eni ti o mo ti won pe lasiko o na leni to mo to jowo lo nitori wi pe asiko ta ri owo ni sugbon to ba so nu ko se ri bi owo adura bere lati se yi a gbo ayoke ati ayoka lati nu alquran afawa ti o ba wa ka alquran o na ni afawa agba muhammad tayyib akilagba a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور صدق الله يا مولانا توب إلى كنا واتي كا أيوكي أتي أيوكا لا تنال القرآن فوا afawa ti won ka alquran fun wa olo ma je ko yin na wa ha alquran na oluwa da ko ma je o sa lo lori ye ala ma sha allah la quwwata illa billahi al-aliyyil azim thumma qadat tilka sunun wa ahliha fa ka'annahum ahlamun prince adebayo sunday adiago asiko ti won lo pelu wa lo dabi wipe asiko na opo yi be si ni asiko to po ni odun to po ni sugbon bo ni kaluku na o ti lo nanu eyi ti alquran yi n so fun wa niyen to ba debi inu waasi a ma n gbo lenu baba mi agbala kilapa eyi ti o kan o na ni fida abi ka pe ni tabi ta ba pe ni fida iyan o ma je ransom ti won ma n gba lowo eni ti won ji eni e gbe won ni agba ransom 150 million iyen ni fida sugbon ti won ba pe ni tabi inu iyen ni igba ni ile niwaju olorun sugbon idoko yi fidahun ta ba se yen awon ti won gbe laye la fe ko won le olorun oba won lowo nitori pe ni ti won gbojule ipo le tuko aye awon lo ti lo yi wọ́n mọ̀ nípa wọn ní ọlọ́run àwa tá a wá ní ọlọ́run ju gbogbo ẹnikẹ́ni lọ tá ń gbé àrùn lé àwọn ànẹ́bì àwa fẹ́ kú àwọn tí wọ́n ní wọn ò lé ọlọ́run lọ́wọ́ a ń ṣe àwọn ìpele yẹn gbogbo ẹni tó bá mọ̀ ni kí ó tẹ̀lé wa lórí ẹ̀ a
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقل تستغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم أستغفر الله العظيم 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 الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد وسلم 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 نسي أو بلو كلمة الشهادة يعني لا إله إلا الله أو مهوبر وبني طبعا منان كي يجي أدوي بسم الله الرحمن الرحيم شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم فاعلم أنه لا إله إلا الله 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 لا
إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله سيدنا محمد رسول الله عليه السلام بقوا عنك يا جاكي أنت وباي أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم آمين. لا تأخذه سنة ولا نوم آمين. له ما في السماوات وما في الأرض آمين. من الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم آمين. ولا يحيطون بشيء من علمه إلا بما شاء آمين. وسع كرسيه السماوات والأرض آمين. ولا يؤوده حفظهما وهو العلي العظيم آمين. بسم الله الرحمن الرحيم آمين. قل هو الله أحد آمين. الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد وقواتي عند بيتي عند يوم فوق olwana kun duro ti wa amina o mi agba nla mo tun bo sadua fun wa ṣugbọn ile ile ase nbe nibe olwana kun duro ti wa amina o ti baba o duro se fun wa oluwa to le se fun wa ko duro se ni maye amina la ilaha illallah bismillahir rahmanir rahim inna a'tainaka al-kawthar fa salli li rabbika wanhar inna shani'aka huwa al-abtar eti o kan nisin o na ni ki a gbo ọ̀rọ̀ ọlọ́run lẹ́nu bàbá mi àbẹ̀lá kí lápá wà á tẹ̀lé bí rọ́bẹ̀ ìtẹ̀zẹ́lì mọ́lìkì mọ́rdẹ̀ àn pé owó fìdá tó al-ibrahim tí wọ́n jẹ́ ọmọ lóòkú ọyá kí wọ́n ṣáájú hajj ibrahim Aji Ibrahim Olorun ba mi ke baba mi ba ti wi Amen Ilu le bi so fi da re la towo tin ne kan Aji Ibrahim won ni la towo ta won won ni owo 100,000 sir idari yan bi marun pere ti won tele yin ta won lo fi le Amraza awon to jore won ni daddy yin ni won le daddy won le yin won la won yo ti de ọ̀rọ̀ ti kàfàbà wọn ajọ ibrahim wọ́n ní owó 100,000 tàbí tẹ̀lé yíṣà ọ̀yá mr ọ̀pẹ́ ọ̀yá wọ́n ní owó 20,000 ọlọ́wọ́ gbà tàbí tẹ̀lé wọn ọ̀yá wọ́n ní ẹ̀mọ́ báwọn kó ọ̀yá ìyẹ́mọ́ bọ̀ aláṣẹ àti bọ́lá. Oya, ele lo la yin, ele lo la yin bi se.
Only 20,000. I won't blend in it. Only 20. Uh-huh. I am. So I do the one alone. Ewa. One guy you mentioned to lift you. 100 in the city, Daddy Boy. Wow. One of them put down about only 20,000. Uh-huh. So I am me, one go. What's the logo? You know what you are? I mean, you have a phone here. You know what I'm saying? What's the 10,000 naira? Hey, I'm going to be like, can I? I want to mention what you have. I'm provoking you to tell me this. 170. Baba, Baori, Kim, 1 year, 1 year, 100,000. Baba, Kim Prince, Sunday. Adiambo, Adebayo, one of what I want. Oh, yeah, I want to put that. Come on, tell me that, can I? Transfer. Account is only 100 million, 1 million. Entrepreneur account in it. And I don't know, but when it's your nurse, I will pray. Call on Walker Prince Sunday. Adebayo, Adiambo, can I? Bobo, I want to win the R, eh? Four Prince, Sunday at the Ambo, Adebayo. Baba, I'll hand you Abdul Wahid. 1 year summer. Ijoba, your mercy, me. I don't want to do it by the light. Amen. 1 lakh of that one, over 50,000. Allah. Call on the Capri, Sunday at the Ambo, Adebayo. You can't see me. I don't need you by the line. I'm already coming out and what's here, my daddy? I'm on the wala. Baby, I'm back. I'm going to get me home, sir. Okay. Baby, I'm goodies. Goodie 8. G8. Wow. See, Baba, I'm going to print Sunday. I'm going to go to the chairman. Oh, 50,000, but we're there, golden eight. Yeah, well, you can win the award, oh, 5,000 naira. Uh-huh, but you can win the award, but I'm buying for our own. Uh-huh. But I can win the award, win the award, 20,000. But I show you a Zaka, Nibanda. One over 5,000. Aswadu. Ahmed, Baba Lamrego, Aswadu, Luka, and Baba. Oh, 10,000. Aswadu, da. Uh-huh. I do 5,000 naira. I'm already killing you, you said, yeah. Pay to you, Lord, my new one, my Yawa, I got a fancy man, Yabo. Yawa. So when Yabo, you're a boy, you're a palaba. Allah, I'm a poor. A poor, a good man. Oluwa, I need you, put him a man. Amen. Candidate, who wants to? There are. Baba, I'm not really care who she's a lady, but I want to put him on the Eyan na lo da wa duro. Sema gbogbo ta ni se yan ko si ninu asipo wa o. Ba'dal fada'i wa sa'a. Ba'dal fada'i wa sa'a. Kaydu thalathin asru'a. Kaydu thalathin asru'a. Kaydu thalathin asru'a. Kaydu thalathin asru'a. Baba,
Prince Adebayo Sunday Adiabo. When I met in anyone, but Bona, there was a Awalu at the Thane, Allah Akbar. I'm like, you don't want to go to your county, the good boy is a. When you want to go to Laza. Only Nikhil. Emma Woolema. Oluwa o ba mi didi ti baba ndi amen yo si ba mi moju to ye amen won ni owo olohun ke oko awon ni olohun fori ti won lowo ta ma ero joko aki baba agba baba mi agba ori yo mi alel wasana wa marhaban e ma wole e ma rara omo baba agba la mu ni ko omo baba agba lo kin se ni Oma baba agbala kilapa oma baba agbala gbaji oma baba agbala lararo oma gbogbo awon afa oluwa da ko ba mi so emi ye oluwa ma fi yin le ni bakan amina igi waju yin olada ko ma je ore amina anukumla anu fi dam lo woni sa anukumla sa abori ni ke o won ki baba agba ori yo mi baba mi agba ori yo mi won ni olodun ba wa ke araju on sunday ati agba ni bayo won ni owo ta won ni yen o ti debi to de bayi yantakilu almaqfun ila almaali shay al-doctor al-waiz al-adib al-arib al-khatib al-mantiq al-fasih fadilatuhu wa samahatuhu muhammad al-qasim ajishafe akilapa أدام الله دولتكم وحفظكم الله ورعاكم خدمة للإسلام أعوذ بالله من بابا وعبا الحد وعبد الرزاق أدلك أدبا وو وان لاتي أدوا وان باي وان بابا بني أبا لبا زورو وان يومي التاوزن وو مولان كا أجوا سندي أدي أبو أني بايو كنت مصابة فيري أعوذ بالله من زوال الإيمان ومن مسيرات السوء ومن سوء القضايا ومن شمتات الأعداء ومن فجات الموت بسم الله الرحمن الرحيم يا أيها الناس إن كنتم في ريب من البعث فإنا خلقناكم من تراب ثم من نطفة ثم من علاقة ثم من مضغة مخلقة وغير مخلق لنبين لكم ونقر في الأرحام ما نشاء إلى أجل مسمى ثم نقرئكم طفلا ثم لتبلغوا أشدكم ومنكم من يتوفى ومنكم من يرد إلى أرذل
عمري لكي لا يعلم من بعد علمي شيئا وترى الأرض هامدة فإذا أنزلنا عليها الماء اهتزت وربت وأنبتت من كل زوج مضهيج. صدق الله العظيم. وعليكم السلام ورحمة الله وبركاته. وبنتي أوباما بيبقون توايين يوكو ألم نتان يوكو نجوتا تيوايتا تيوما ẹni tó pe ọmọ lọ́mọ ẹnìkan ló pòun náà lọ́mọ níjọ́ náà láti lóòkọ àmúlọ níjọ́ tá a bá kú bẹ́ á jẹ́ òkú ẹni pè mí lọ́mọ mi ò mọ̀ ẹni pè yín lọ́mọ ẹ mọ̀ bábi àmọ́ bá ti bímọ tán wọ́n ń sọ wípé lágbájá bímọ níjọ́ tẹ̀dá bá kú tí wọ́n ń sọ nílé wọn ni pé lágbájá kú àtọ́kọ bíbí àtọ́kọ òkú gbogbo ẹ̀dá ni ó jẹ́ gbẹ̀yìn ọlọ́run òní kankan tí ó jẹ́ ní bẹ́ẹ̀ ẹni bá mà bẹ́ẹ̀ kó bá ń gbọ́ ọlọ́run tóbi kí ń gbọ́ ọlọ́run akọ̀wẹ̀rù ọ̀wọ́ mo kí àwọn tí wọ́n jẹ́ ìyàwó bàbá wa ní àpò látọ̀dọ̀ ìyá wa alájà fatima àtìyá wa ronke jẹ́ kí wọ́n wà méjì ibi tí ọkọ ń dí nínú ayé aya kò sẹ́ni tó lè di. Ibi tó kọ́ ń dí nínú ìgbésí ayé aya kò sẹ́ni kankan tó lè dí bẹ́ẹ̀. Ọkọ nìdùnnú ọmọ layọ̀. Torí pé ọkọ ò nìdùnnú ọmọ tí obìnrin bí òun layọ̀. Ìdùnnú dẹ̀ ju ayọ̀ lọ níjọ́ mi. Ìdùnnú dẹ̀ ju ayọ̀ lọ nígbà mi. Tolúwa bá ní kí obìnrin ó wáyé kó fẹ́ ìdùnnú lọ́kọ. Ìdùnnú yẹn ni yóò bí ayọ̀ fún. Gbogbo obi tí bàbá Adéago ń dí nínú ìgbésí ayé yín ọba tó ní yín ọba yín di o. Amen, amen. Mo kí àwọn tí wọ́n ń jẹ́ ọmọ. Bàbá wa Alhaji wa Ishaq Adéṣọlá bàbá mi Adéṣọlá bàbá orí ni Kéwú bàbá orí Yomi gbogbo ẹni bá wáyé tí ò kọ́kọ́ bí ọmọ kó tó bímọ. Gbogbo ẹni tó bá wáyé tí ọkọ bímọ kó tó bímọ. Gbogbo golden gate látòkè délẹ̀. Gbogbo tí ń jẹ́ golden gate látòkè délẹ̀. Ẹ̀yin ni Adéago kọ́kọ́ bí kó tó bímọ. Ẹ̀yin náà ni àkọ́kọ́ bí ọmọ Adéago kó tó máa bí àwọn ọmọ eléyìí. Ọ̀nà mẹ́ta nìbí ìbí ìjáde lọ́dọ̀ bàbá ìbí ni ìbí ẹ̀kọ́ ìbí ni. Ìbí ọ̀nà rírìn tá a jọ rìn tá a pàdé níbẹ̀ ìbí ni. Ìbí lòun náà. Ẹ kú aṣojúṣẹ́yìn. Ẹ kú aṣojúṣẹ́yìn o. Ní tó mẹ́ni tó kú tó fi tẹ̀ka ni wípé òwò ibi báwo lè yìn òun. Tí Adéago bá wà ìwò inú wọn sì máa dùn. Ẹ̀yin ni wọ́n bá bí gbogbo àwọn ọmọ yìí látòkè délẹ̀. Látọ̀dọ̀ Alhaji wa Ibrahim àtàwọn ọmọ tó kù. Mo kí gbogbo ẹbí àti olólùfẹ́ látòkè délẹ̀. Kí o má bàa pẹ́. Àdìsá Àkànjí máa fílí òkú fẹ́kà. Ayò alùmọ́gì rúrù. Máa fílẹ̀ òkú.
مسلما فهذا بها تبقى وما لك نور عن هذا شرب الخمور وانت فيه كاس لمظالم Some people want to also somebody, I see Sonic Wire, I see there.
Say, Yabi Tesso, see, go tell what you have done. Oh, no, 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 Ona ni ti o ma di agbo nje leni igba tin bere yo sise ti e kini se eniyan o ni ale insani ya tu manti ona ni deyan o ni ale buwatu na lo mo do abi ale insani ya tu o ni humanity ale buwatu o ni integrity I am a good one. Adi bo je won lo je meje akoko ninu e gbo eni ti o de yan laye to je meni jo to ba ku iye oni ba iye oni ba ku o je lo je eniyan ko ma ba ku tan iwo na je lo je eyan ko ma ba ku tan nu aye ije eniyan re bi so we yan de yan ko ma ba lo tan bala ko ma ba lo tan yan yan And you could be so much. Ojú ẹsẹ̀ ẹ̀dẹ̀ ní ẹ̀ má fi wà wẹ̀ yẹn. Ẹni tó
Immediately, the body put away what on your pee. In comment, Tanipo, Shelley, me,
فجعل الناس حاملا لاتباع بصينا بهذه السنة أيام أمي قدوك بيو قدوك بيو ama debi ko si ta fa bi si mi eyan omo o awon ti mo ti ki mo gbe ko si ni debi tela won ti won je doctor mi o ni awon ti won gbe ko si ohun debi tela won ta je doctor ton toju ohun o le le keji ti mo be so mu o pa mi pe ti won ba ti gbe ko si ye eno owo mi mejeji jade ninu ko si ni o ni owo ohun mejeji kan yo jade ninu ko si
Go dada. Faka. Ito ba nse je ki won ma bo nse. Ayo alma ki ru ro. Wa me ki sile ni be. Iwo omoluabi. Iwo omoluabi. Bisinu bi to tin ba we yan se. Na gogo tin de ide yan. Gogo tin de ide yan re na fa won yan. Tori ni ti osan o. Tori eni ti osan pada nu won oda mo. Wasama utamuru. Adu aye lo die die. Oluwa ni ma nabi nanu na nkuso ya do mi ni ati ro fiya. Ijo ta ye ndaye. Ti ete bi ile o ba wo. Bi ile o ba wo. Ete ti ede o ba je. Ete ti ile ni o ko ma je. Alo ni ta ba ti fe paye re. Alo ta ba fe paye re. Ete ti e lati ma pa we. Ete ti e na lati ma pa we. Omo odun mele lo ma di agbo. Omo odun mele ni o ma di agbo. Si o ba ti je be won ni iku o ma je aye le te ti. Ti ba se pe won ni iku o ma je aye le te ti ni. Iru won si ni baba. Iru o tun ni baba. O ni baba iru won ni baba. O tun ni baba baba. Ama lo ni ta ba di be ni aye. Ama lo ni ta ba se ba ta fe ni aye ku. Na kuso ya re do mi ni ati ro fi ya ete ti e la. Ete ti na ba ti be si ni ba mo je. Kale mo ko fe wo. Kale ba mo ko fe wo. A ma je le te ti. Teni ko ba lowo e fi ma kilo fe mi se. Ani ti nbe lowo re le ni ko na le ma ma kilo na fe mi se ninu e. Ki la nuro ti. Ruhu ta musali ma elomi ta ba pe loloyi ese loloyi ese inu e odun kan fo yin inu re odun yo like oye oko oye mi le fi pe oko oye mi le fi pe ni o fasari bi an ta be ko wa ma la kanun e je ko gbiyanju to ba ku tan ko le je pe o ko ti won fi pe yan yo sise la e je ko na gbiyanju tori ta ba ku tan ko ta fi pe ko le ba sise la re gbogbo e gbogbo eyan omo ni pari wa si mi ko ta ni pari wa si aji wa ibrahim no tori aji ibrahim atawa abure yo ati gbogbo awon to ku baba yin ti sele baba yin ti sele o ma sele o Olorun de san loju aye won. Olorun de san pada loju aye baba yin. O fa awon eyan san o fe yin na san. O fi awon eyan san o tun wa fe yin omo san. Aba ni sala baba e lo bi awon ku ti won se mo. Baba e lo mi a ma ku ti won se o to won se mo. Wa se yin ma na wo. Wa se yin ma na wo gugu eyan omo. E se mo. Wa se yin ma na wo. E le fe se mejeji yin. Ese ayin mejeji da le fi ku. Tori be baba yin o foji ki oni gigi. Tori baba ti na foji ki oni gigi. Be yen ba foji ki oni gigi. Be ba foji ki oni gigi. To ba ni jo gigi ti. To ba ni jo gigi ti e. Olorun ni kon lo fun lo gbe afoku to fo wa. Olorun ni kon lo gbe afoku to fo wa e ju won lo gbe wa. Olorun ni kon gba afoku yen fun. Oye gbe afoku yen le lo. Gigi ti e to je ti e e gbe lo fe to fo. E to je ti e yen e ma gbe lo le eni to na fo gigi re. Àwọn tí wọ́n jókòó yìí. Olùmọ̀ ní gbogbo. Olùmọ̀ ní gbogbo àwọn bàbá tó ń jókòó yìí. Ẹlẹ́kọ̀ọ́ yàtọ̀ sí olúmọ. Ẹlẹ́kọ̀ọ́ ọ yàtọ̀ sí olúmọ. Ẹ̀mọ tí wọ́n pè lẹ́kọ̀ọ́ ni. Ìtọ́ ń pè lẹ́kọ̀ọ́. Àròsọ àti àròkọ ni. Àròsọ àti àròkọ ni wọ́n pè lẹ́kọ̀ọ́. Ẹ̀mọ tí wọ́n pè nímọ̀. Tí wọ́n pè nímọ̀. Ẹnu ni wọ́n pè lẹ́nu. Ibi tí wọ́n pè lẹ́nu. Ẹnu ni mọ̀. Ẹnu ni mọ̀. Ẹnu ni mọ̀. Adiwaye beyan ba sese di. Beyan ba sese di bo. Eleko ni oje. Eleko ni oje. Yo ma ro ko to so. Yo ma ro ko to so. Yo ma ro ko to ko. Yo ma ro ko to ko. To ba pe ni class. To ba ti wa pe class da da. Yo do ni ma. Yo ka do ni ma ni. Awon ni ma lawon ti won joko wa. Awon ta joko yi awon ni ma ni. Ti ye pe enu ni ma lo. To de je wi pe enu ni ma wa latodo Olorun wa. Ètẹ̀nṣe yìí ni yóò bá bèèrè nínú òwe wọn. Ó ní yóò bá bèèrè nínú òwe tó ń pa. Bí aṣojú dé ni kò dáṣẹ́ yìí dé.
soju de ni ko ta se ide ni ale sala se ide ni wo wo po laye ala se ide ni wo wo po laye ogini ke wa soju de ni ko ta se ide ni ala soju de ni sayide ni aseyide ni wa owo polaye awa aseyide ni wa owo polaye asojude ni ko ta seyide ni ala asojude ni ko ta seyide bo teyin Yeah.
ọbẹ ilà àlìyà máa má bẹ́ẹ̀ bí ẹ jẹ́ ìjọba gbogbo wa pátá pátá má bẹ́ẹ̀ bí ẹ jẹ́ má bẹ́ẹ̀ bọ́gàjì ni wọ́n san owó pé má bẹ́ẹ̀ bí ẹ jẹ́ ọmọ adéyàgbò adébáyọ. Aṣàdúrà fún gbogbo àwọn tí wọn ò sí níbí ní ara tán wà níbí lẹ́mìí. Gbogbo àwọn tó ń sí bí lára tó wà ní ìlú lẹ́mìí. Láti ọ̀dọ̀ ẹni tí wọ́n ń jẹ́ bàbá ẹgbẹ́ wa. Látọ̀dọ̀ ẹni tó ń jẹ́ bàbá ẹgbẹ́ wa. Golden Club. Golden Club. Alájọwà Diamond Club. Diamond Club. Àṣeyíkà Abdulfatá. Àwọn Abdulfatá. Owó tútù. Owó tútù. Alájọ wa àgbà owó àti gbogbo ẹni tí ó sí ní àná. Àgbà owó àti gbogbo àwọn tó ń sí ní. Látòkè délẹ̀. Látòkè délẹ̀. Ọlọ́run máa jẹgbẹ́ náà ó bàjẹ́ láyé. Ọlọ́run máa jẹgbẹ́ náà ó bàjẹ́ láyé láyé o. Ọlá àwọn àfa lọ́dọ̀ rẹ̀. Ọlá àwọn àfa lọ́dọ̀ rẹ̀. Ọlá ilá ilá gbogbo bàbá wa olúkò yìí ọ̀fìn kò yìí. Bàbá wa olúkò yìí ọ̀fìn kò yìí. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Kábíyèsí o. Ẹ bá mi ṣe bísímìláì kan iná àtayínà kan. Kásán bísímìláì kan iná àtayínà kan. Fún bàbá wa olúkò yìí. Fún bàbá wa olúkò yìí. Ara tí wọ́n ń pè ní integrity nìyẹn o. Ìtọ́ ń pè ní ìwà ìjọmọlúwàbí fẹ́ ni ọba ní. Nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá. Ẹni bá ti wà lórí àpèrè ọlá. Ẹni bá ti wà lórí àpèrè ọlá. Àpèrè yẹn ti fi éèdì kún éèdì. Àpèrè yẹn ti fún ọjọ́ orí kún ọjọ́ orí tó ń tàn nínú ni. Kì í ṣe ipé lókè ní ẹ̀lẹ́ ẹ máa wò. Kì í sọ pé bó ṣe rí náà máa wò. Ẹ máa wo orí àga tó wà. Ẹ máa wo orí àga tó wà yẹn. Bàbá kábíyèsí ẹ pẹ́ lórí ọlá náà. Ẹ pẹ́ lórí ọlá náà o. Ẹ pẹ́ lórí oyè náà. Ẹ pẹ́ lórí oyè náà. Bọ́lá kékeré lẹ fi jẹ́. Kékeré lẹ fi jẹ́. Ẹ gbó ẹ tọ́ níbẹ̀. Ẹ gbó ẹ tọ́ lórí ẹ. Bọ́lá ló bá ká kó àlọ́. Bọ́lá ló bá ìdá àwọn ẹyìn náà kan tọ́sán sọ́yìn ilé ọgbẹ́ kàwọn àgbègbè ìdíje náà. Bàbá wa mọ́gàjì wa nílé wa nílé akéré. Wà mọ́gàjì nílé wa nílé akéré. Ṣé o mọ̀ pé nílé Ìbàdàn? Nílé Ìbàdàn. Wọ́n ní mọ́gàjì Ìbàdàn. Wọ́n ní mọ́gàjì Ìbàdàn. Bí ọba Bùnmí. Bí ọba Bùnmí. Bàbá mọ́gàjì. Bàbá mọ́gàjì. Àfa ọmọ àfa ẹ̀ ń wò yẹn. Ẹni tó jẹ́ pé Ọlọ́run gbénú ẹ̀ ń gbénú ayé ẹ̀. Ẹni tó jẹ́ pé Ọlọ́run gbénú ẹ̀ ń gbénú ayé ẹ̀. Ọlọ́run kọ́ wọlé àkàbà lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run wọlé àkàbà lọ́dọ̀ rẹ̀. Bàbá mi gbàdí ojú òní tì í láyé láyé. Ojú òní tì í láyé láyé. Látòkèdélẹ̀. Abalélayọ̀ tàlàbíà. Owó olẹ́dí ilẹ̀ ilẹ̀ ìwà. A ní mo lọ́ bọ́yìí bí wọ́n ṣe ha ẹni tí mo rà mẹ́rin yìí. Owó olẹ́dí ilẹ̀ ilẹ̀ ìwà. Alimọ́líkù. Alikudu. Asalila. Alimọ́mìn. Alimọ́ẹ̀mìn. Alazizu. Alijaba. Alimutakabe. Subhanallahi amma yashuku. Owó olùkọ́ni kulubá. Sọ́wé. Láwọn asinà olùkọ́sìnà. Bisabi olawuma bisama waati wàllu ak. Wàwà làzizu àti maṣẹ aláwùlà. Kò wọ́tà ìlà bàbá. Ẹ jẹ́ ká sọ pé amínà. Amínà. Nígbà táwọn àfáà wa bàbá gbà á kí lápá tí wọ́n ń ṣàdúrà lọ́wọ́. Ẹni tí ẹ̀mí Ọlọ́run bá wo ara rẹ̀ ó gbọ́dọ̀ mì pé kíní ká mi òun. Ṣé bí nígbà táwọn Ọlọ́run olùwà náà mi wá sáyé. Àwọn olùbádàn mi láyé o. Aláǹfà lábá. Àwọn ọ̀nà ṣàlàyé Ọlọ́run fún wa. Báwa náà bí ṣe wí. Bàbá Ọlọ́run ló yàn yín o. Gẹ́gẹ́ bí òjíṣẹ́. Bàbá pàákí lápá ẹkú òde sà. Ẹgbẹ́ ta àbáwo. Lórúkọ gbogbo ọmọ ẹbí Adéago látòkè délẹ̀ wọn ní ká dúpẹ́ lọ́wọ́ yín. Ìjẹ nǹkan ló bá pọ̀ mí. Wọ́n ní Láyọ̀ lẹ máa bá mi tẹ̀lé lọ. Láyọ̀ náà níbí náà wà. Ọlọ́lá ló bá ń lọ. Láyọ̀ ní kálukú náà dẹ̀ máa délé tiẹ̀. Bá mi sọ fún èèyàn kan tó wà lẹ́gbẹ̀ẹ́. Bá mi sọ fún wípé àdúrà tèmi àti ẹ ti gbà. Àdúrà mi ti gbà iṣẹ́ àlà. A ti bẹ̀rẹ̀ ètò yẹn padà. I don't grace.
bare se ma to ni bi awon eleto se to kale awon eyan fi so age aki hallelujah eyin okunrin ese bayi okunrin ese bayi to ba sure fun eni o to ba sure okunrin ni eni o se bayi elomi o ni gbagbo so pe kini mi o o tun bere kini mi o o ni ko ba mi ah o ni ko ba mi elomi won kilo fun won ni ma debi omo yen mo kapo lo ni eh we ni to lo be lola Sunday, Adebayo Adeagbo irawo osan to ntagbalagba apejuwo. Sunday, Adebayo Adeagbo o lo si abe okuta lojo kan o ba oro kan lo si be. Kari, oku ai. Nigba to bi abe okuta o ri awon omo kekeke ebi to lo bi fe da ko re. Bi okunrin abi obirin. Awon eh eh iwa yo so iwo ni iwo ni dani wa abi okoko ka. O ba joko si be yen, o de joko. O kan rere ti e. Nigba to ya won ni won pe lobisi oga. Lo ba do bisi oga lo ba joko. All the bad things.